ọlọ́pàá ya bo ilé tí wọ́n ti ń ṣòwò ọmọ títà lẹ́kọ̀ọ́ wọ́n mà dóòlà ọmọdé mẹ́ta o àdúpẹ́ fún ọlọ́run ọba o. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èkó ti ṣàwárí ilé kan tí àwọn obìnrin ti ń bí ọmọ fún títà lágbègbè ìjẹ̀gùn ní ìpínlẹ̀ èkó. ọlọ́pàá dóòlà èèyàn mẹ́wàá níbẹ̀ ó sì fi sìnkú òfin mú afurasí mẹ́ta. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èkó Benjamin Hundeyin ó mà sọ pé àkàrà àwọn tó ń ṣe láabi náà ó mà tú sépo lẹ́yìn tí àwọn aráàlú tí wọ́n sí àwọn nígbẹ́rẹ́ ìpàkọ́. Hundeyin ní kété tí ọ̀rọ̀ náà tó mà tú àwọn létí ńlá wọn ti lọ́ọ́ fi òfin gbé àwọn afurasí náà Mariam Vincent tó jẹ́ ẹni ọdún márùndínlógójì, Orien Rutu tó jẹ́ ẹni ọdún mẹ́tàléníogún àti Njuwa Ifeanyi tó jẹ́ ọmọ ọdún méjìdínlógún. wọ́n wá ní lápapọ̀ àgbàlagbà méje àti ọmọdé mẹ́ta ó ní wọ́n dóòlà níbẹ̀. gẹ́gẹ́ bí ohun tí ọlọ́pàá mọ̀ sọ àwọn tí wọ́n dóòlà ó ní Precious, Magla Daniel, Adaobi, Princess Ifeanyi àti Amakao tí ọjọ́ orí wọn wà ní àárín ọdún méjìléníogún sí ọdún márùndínlọ́gbọ̀n. ọlọ́pàá mọ̀ tó dóòlà ọmọ ọdún méjì, ọmọ ọdún márùn-ún àti ọmọ ọdún méjì míì níbẹ̀. gẹ́gẹ́ bí àlàyé Hundeyin gbogbo àwọn tí ọlọ́pàá dóòlà ó mọ̀ ló mà ti ń gba ìtọ́jú tó péye báyìí. wọ́n wá ní yàtọ̀ sáwọn tó ń ṣòwò ọmọ títà yìí. Hundeyin ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wọ́n mọ̀ tún ṣe àṣeyọrí míì látàrí bí ọwọ́ wọn ṣe tẹ onírúurú ọ̀daràn lẹ́nu lọ́ọ́lọ́ yìí. lára àwọn àṣeyọrí náà ó ní bí ọwọ́ ọlọ́pàá bó mà ṣe tún tẹ àwọn ajínigbé lágbègbè Ìkòròdú tó fi mọ́ àwọn afipábánilòpọ̀ o. wọ́n ní kó mọ̀ tó tán síbẹ̀ wọ́n wá ní àwọn àṣeyọrí míì tí wọ́n mọ̀ tún ṣe ni pé wọ́n mọ̀ tún mọ̀ àwọn afurasí tó ní ohun ìjà olóró lọ́wọ́ o, ìyẹn lọ́nà àìtọ́, ẹni tó sì jí ọmọ kékeré kan gbé àtàwọn adigunjalè míì ńlọ́wọ́ mà tún tẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Hundeyin wá parí rẹ̀ pé gbogbo afurasí náà òun ni yóò fi mú báyìí, òun ni yóò fi kàtà òfin lẹ́yìn tí ìwádìí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n tó bá parí o. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Eyayorubaworldtv. bẹ́ẹ̀ ṣe wò wá ẹ máa bá wa like ẹ̀dẹ̀ máa share máa comment ẹ má tún gbàgbé o láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá a tẹ notification bell láti lè máa màwé ètò wa lọ́kọ̀ òjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. a kú ojúmọ́ ire o, a kú ojúmọ́ ayọ̀, a dẹ̀ kú ojúmọ́ dùnú. àánú Ọlọ́run ọba rèé kò ní kú ònú ayé ẹnì kọ̀ọ̀kan wa o.